Orúkú tindi orúkú tindi. Obìnrin kan wà ó bí ọmọ méjì ní ọjọ́ kan náà ní oṣù kan náà ní ọdún kan náà àmọ́ wọn kì í ṣèbejì. Báwo lè léyìí ṣe jẹ́? Ọmọ ìlú yìí jìnnà gan-an. Ìlú tí yín ni ò jìnnà. Ìjọmọ ìlú tèmi ti wá ṣá. Bọ́láńlé, mo dé ìlú yín, bẹ́gà ló kọ́kọ́ welcome mi. Ẹ kú ilé o. Alẹ́kọ̀ọ́ ẹ káàbọ̀ ẹ sí. Ọ̀rẹ́ mi nìyẹn. Bó ní sẹ́bù ní gbogbo nǹkan. Yàgbà. Ẹ kú ilé. Bọ́láńlé kọ́nà. Èmi ni Yàgbà. Bọ́láńlé Àṣàbí. Ó wá ní ọdún nù o. Bẹ́ẹ̀ni màmá. Ní ọdún tó mọ́rẹ́ rẹ̀ wáyé, ẹ ṣọ́ra o. Torí oríṣiríṣi nǹkan ní bẹ́ńtà, oríṣiríṣi afẹ́fẹ́ ní fẹ́. You think something is wrong? Something like what? I don't know. What do you mean you don't know? Oríṣiríṣi èèyàn ní rìn. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Kí ló dé? Ṣàánú mi. Ebi ń pa mí. Ó gbẹ́gbẹ́ mi. Orúkọ mi ni Àrùn. Àwọn èèyàn máa ń ṣì mí mú gbà míì. Bí ẹ̀dá búburú ni mí. Léyìí tó dẹ̀ jẹ́ wípé rere tí mo ṣe ọ̀pọ̀ ju búburú tán rí lọ. Apẹ̀rẹ̀ àparò ó jáko. Ikú ọ̀nà níbọ̀ yìí. Ẹ bá mi bẹ̀ kókó máa pa mí. Àtẹni tó sọnù, àtẹni tá a rí, kò sẹ́ni tí kú ò lè pa. Èmi ni ìdádúró. Èmi ni ìfàsẹ́yìn. Èé ṣe tí wọ́n ń pè wá.